Hello. Ẹ̀yin èèyàn mi o, wọ́n ní kéré o, kí eku ilé gbọ́ kó sọ fún toko o. Torí èèmọ̀ ó ti fẹ́ wọ̀lú o. Lọ́dọ̀ Ashley o. Ashley sọ pé òun ti ṣetán o. Ẹnikẹ́ni tó bá tún pè òun lólóògùn, tó pè òun láláwo, ó ń tọ̀ òun. Òun ló máa ṣaláwo, òun ló máa ṣolóògùn, òun ti born again. Ẹ̀yin náà ní, Ashley lóun ti born again o. Ó ní kẹ́nikẹ́ni, anybody má pè òun lólóògùn mọ́, kó má pè òun ní olórìṣà mọ́. Torí pé gbogbo òrìṣà tóun ń sìn, ó ní kò gbé òun. Bó ṣe sọ nìyẹn. A gbọ́ ní íńtánẹ́ẹ̀tì. Ó ní gbogbo òrìṣà tóun ń sìn, ó ní kò gbé òun. Ó ní kó má pè òun lólórìṣà mọ́, kó má pè òun lólóògùn mọ́. Ó ní òun fẹ́ dájọ́ lẹ̀, kóun máa ṣe bíi ti Naomi. Torí ó dàbí pé gbogbo òrìṣà tóun ń sìn, gbogbo iṣẹ́ ibi tóun ń ṣe, ó ló ń jẹ́ kóun máa lọ́lẹ̀. Ó ń wé òun down, ó ń jẹ́ kóun máa lọ́lẹ̀. Ó ní gbogbo akitiyan òun pé pàbó ló ń jásí nínú ẹ̀sìn tóun ń sìn, ẹ̀sìn òrìṣà tóun ń sìn. Ó ní kán jọ nítorí Ọlọ́run, kán má pè òun lólóògùn mọ́ o, kán má pè òun lólórìṣà mọ́ o. Òun fẹ́ sin ẹ̀sìn, òun fẹ́ dájọ́ lẹ̀. Ó ní torí pé gbogbo nǹkan tóun ń ṣe, gbogbo ẹ̀sìn tóun ń sìn, ó ló ń wé òun down. Ó lóun fẹ́ sin ẹ̀sìn tí Naomi ń sìn o. Ẹ rí pé báwo ló ṣe rí létí ìgbọ́ yín o. Oníbàárà wọn ń bọ́lẹ̀ bọ̀ o. Ashley, wọ́n ní àwọn èèyàn sọ pé ó dìgbà tí Ashley má sọ pé nù, má sọ̀rọ̀ ẹnu, jẹ́ kó mọ̀ pé o ti born again lóòótọ́. Àbí gbogbo bí Ashley ṣe ń japata, anything tó bá fẹ́ ṣe láàfin nípa ti oògùn, òun ni number one. Tó bá fẹ́ ṣe òrìṣà, òun ni number one. Ṣé ó lè mójú kúrò ṣá? Nǹkan tó jẹ́ pé wọ́n fi máa ń define ni Ashley. Olóògùn olórìṣà máa ni. Kán tó lè júwe Ashley pé ṣé ẹ̀ mọ̀ Ashley tinú palace. Ashley ò pé méjì ní palace o. Ashley tó mọ̀ ni Ashley tó jẹ́ pé ìyá aláwo ni, ìyá oníṣègùn ni. Kò sí nǹkan tí ó jọ mọ́ òrìṣà tí Ashley ò gbégbá orókè rẹ̀. Òun ló wá dédé lọ́sàn-án gan pé kó má pè òun lólórìṣà mọ́. Bọ́ọ̀ pé Ashley lólórìṣà, pé kí ni wọ́n fẹ́ máa pe Ashley náà? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣọ́ra o. Kristẹni má ti wá sinmi, láàárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Ashley, oníbàárà ẹ̀ ń bọ́lẹ̀ bọ̀ o. Ẹ ṣọ́ra fún o. Ẹ ṣọ́ra fún Ẹbílà o. Kábíyèsí, ẹ ṣọ́ra fún Ashley. Ẹ má jẹ́ kó fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ lọ. Oríṣiríṣi. Ashley lóun ti born again o, pé gbogbo nǹkan tóun ń ṣe ó ń wé òun down. Ó lóun ti lọ wájú, òun ti ná gbàrà, òun ti ná gbòòrò. Ó lóun rí pé instead tóun máa fi tẹ̀síwájú, pé pàbó ló ń jásí. Pé òun ti ṣetán láti tọ gbogbo òrìṣà tóun ń sìn lẹ̀. Òun máa ju gbogbo ẹ lẹ̀, kóun wá fara mọ́ iṣẹ́ Olúwa tí Naomi ń ṣe. Àpà. Kò mọ̀ pé iṣẹ́ Olúwa, èèyàn kàn dédé bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ Olúwa. Ló wá sọ pé o fẹ́ fara wé Naomi. O ò bá fara wé Naomi. Torí Naomi ìpè ni o. Ó jẹ́ ìpè tiẹ̀ látọ̀run wá ni o. Ọlọ́run dìídì, ó yàn fẹ́ ni látòde ọ̀run wá. Ó ju ẹ̀mí ẹ̀ sínú ọkàn Naomi o. Naomi ò kàn dédé sọ pé òun fẹ́ ṣiṣẹ́ Olúwa. Ọlọ́run ló rán iṣẹ́.
Ashley, ṣé Ọlọ́run ló rán ẹ ni àbí ìwọ ló kàn déédé sọ pé o fẹ́ ṣiṣẹ́ Olúwa? Má farawé Naomi o. Wọ́n ní ẹyẹ tó bá farawé gún, ẹ̀yìn àrò ló máa sun. Má farawé o. Ìwọ number one kó tiẹ̀ tó bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa. Wàá ṣe o, kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run pè o. Bíbélì sọ pé àwọn tí òun yàn, òun ló ṣe lógo. Ẹni tọ́lọ́run yàn òun ló fagbára fún láti jẹ́ ọmọ ẹ̀. Ìwọ kọ́kọ́ gba Ọlọ́run gbọ́ ná. Kó sọ gbogbo àwọn ìwà burúkú, ìwà àtijọ́, àwọn ògbólógbòó iṣẹ́ ibi tó ti ṣe. Kó sun gbogbo ẹ̀ ná, kó gbogbo wa ọwọ́ iṣẹ́ ibi, kó wá gbogbo ẹ̀ bọ̀lẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọ́n máa wọ́ ẹ níjà ni o. Tó bá wọ́ ẹ ń jà, wọ́n á fi oríṣiríṣi wọ́n á fi kọjú ìjà sí ẹ. Wàá sọ pé o ti di born again. Kọ́kàn déédéé rí ẹ, kọ́ kì fọ́tí fún ẹ àfi wà. Wàá fọwọ́ ra bẹ̀ kúrò ní o pé kò dùn mí o. Ọmọ Ọlọ́run ni mí o. Èmi ò lè fi ṣèbínú. Wọ́n á mọ̀ pé lóòótọ́. Wọ́n lè ṣe nǹkan tó máa bí ẹnu gidi gan. Wọ́n á sọ̀rọ̀ sí ẹ gidi gan. Wà á nílá. Gbogbo òrìṣà tó lẹ̀ ń sìn, gbogbo iṣẹ́ ibi tó ń sìn, wà á sun gbogbo ẹ̀ ná. Wà á di ọmọ Jésù. Ṣó yé ẹ? Wà á jẹ ẹran ara Jésù, wà á mu ẹ̀jẹ̀ Jésù, wà á mu gbogbo ẹ̀. Wà á mu omi Jésù, wà á di born again. Purely gbogbo ayé á rí ẹ pé o ti born again. Pẹ̀lú iṣẹ́ ibi tó ti ṣe yìí, wọ́n ní ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà o. Má rò pé gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe yẹn pé o máa score free. Wà á kọ́kọ́ jẹ ìyà ẹ̀ ná. O máa pass through. Wọ́n máa fi iná dán iṣẹ́ ẹ wò, Ashley. Wọ́n á kọ́kọ́ fi iná iṣẹ́. Bóyá iṣẹ́ tó dáa ló ṣe o. Wọ́n á kọ́kọ́ fi iná dán o. Tó bá pé iṣẹ́ ibi ni o, wọ́n á kọ́kọ́ fi iná dán o. Tó bá pé iṣẹ́ rere náà ni o, wọ́n á fi iná dán o. Tó bá lè yege, o ti yege nìyẹn. So Ashley, ṣọ́ra ṣe o. Kọ́kọ́ born again. Kọ́kọ́ sọ gbogbo àwọn ìwà tó ń hù rẹ̀. Lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Kó wá kà gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá tó ti ṣe. Sọ fún Ọlọ́run, á dáríjì ẹ. Kúkú mọṣẹ́ Ọlọ́run. Torí Ọlọ́run wa, ògbéni níjà kẹ́rù òbò níjà ni o. Kò sí ni tó bá wọ́n ní báwo náà ṣe sọ nínú Bíbélì. Wọ́n ní èrè ńlá ni fún ẹlẹ́ṣẹ̀ kan tó bá ronú pìwàdà láyé yìí. Pé wọ́n ní ayẹyẹ ńlá ni ní ọ̀run. Wọ́n máa ṣayẹyẹ fún gidi gan ni. Gbogbo ọ̀run pátápátá máa dàrú pé ẹlẹ́ṣẹ̀ kan tó ronú pìwàdà. Ilé alárinrin náà máa kọ́ fún ẹ, ilé onígóòlù náà máa kọ́ fún ẹ, Ashley. Èmi ò sọ pé o lè di born again, ṣùgbọ́n tó bá try ẹ̀ tó bá di born again, wà á rí èrè ńbẹ̀ o. Ọlọ́run á dẹ̀ lò ẹ́. Ṣó yé Ashley? Tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ, ṣé yé ṣèkà mọ́? Tó bá ti ṣèkà, kò sí ẹni tọ́lọ́run ò lè gbà. Kò dẹ̀ sí ẹni tọ́lọ́run ò lè lò. Ṣó yé ẹ, Ashley? Òṣìkà má ṣèkà mọ́, ìkà bọ́ níkà o. Tó bá ti sọ from the bottom of your pure heart ló ti sọ pé mi ò ṣe mọ́, inú Ọlọ́run á dùn sí ẹ. Ọlọ́run. Inú mi dẹ̀ wá dùn fún ìkéde pàtàkì tí mo gbọ́ lálẹ́ yìí. Ìròyìn ńlá ni. Lágbára Ọlọ́run, ìyanu á ṣẹlẹ̀. Kò sí ẹni tọ́lọ́run ò lè lò. Ẹ jẹ́ ká sọ̀tọ̀ síbi tọ́rọ̀ wà. Tó bá pé bẹ́ẹ̀ ni Ọlọ́run dẹ̀ lọ́lọ́run. Ó máa fi gbogbo, ó máa dárí gbogbo ẹ̀ṣẹ̀. Tó bá ti sọ, á dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì ẹ́. Wá dẹ̀ di èèyàn tuntun. Ọlọ́run dẹ̀ máa lò ẹ́ gidi gan. Ọlọ́run tún lè lò ẹ́ ju Naomi lọ, Ashley, pẹ̀lú bó ṣe sọ ọ́. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ẹ̀yin èèyàn wa, wọ́n ní kí n gbé wá sí etí ìgbọ́ wa. Nítorí pé kò sí ẹni tí Ọlọ́run ò lè lò. Tí èèyàn bá ti dáríjì, wọ́n ní tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ ní orí ìkúnlẹ̀. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yẹn jẹ́ kàyéfì fún wa, ní kí n sáré gbé wá sí etí ìgbọ́ pé this is ìròyìn tuntun, ìròyìn ayọ̀, ìròyìn ńlá. Ọlọ́run ṣeun.
ẹ túbọ̀ bá wa dá sí ọ̀rọ̀ Naomi. Wọ́n ní Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kí ẹlẹ́ṣẹ̀ kó ronúpìwàdà. Táṣìlì bá lè ṣe eléyìí, a máa yọ̀ ọ́. A ní Jésù ṣeun. Ẹ̀yin èèyàn ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi subscribe, kẹ́ dẹ̀ bá mi fi ìtókù sí comment section. Ó ga o, ó ga o. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ̀yin èèyàn mi tó tẹ́lẹ̀ ìkẹjọ, mo sọ pé ìròyìn ayọ̀ lẹ máa gbọ́. Ẹ ní rógun ìbànújẹ́ láyé yín o. Títí láéláé láyọ̀ wa yóò máa kún. Jésù Olúwa wa. Àmín. Eré ìje náà tá à ń sá, Ọlọ́run jẹ́ ká lè rí ilé ológo wọ̀. In Jesus' mighty name we are praying. Amen. Bye.